kí gbogbo ẹ̀yin tí ẹ bá wo fídíò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lásìkò tẹ́yin bá wò ó. Orúkọ mi ni Olúwakẹ́mi Ìfẹ́olúwa, tí gbogbo ènìyàn mọ̀ sí Lady K Ìfẹ́olúwa Show. Mo jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà. Mo jẹ́ a single mother. I have 2 baby boys. Mo dẹ̀ ní àwọn òbí náà. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Kí ló sì fà á ni wípé látara nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa, bí gbogbo nǹkan ṣe ń lọ tó jẹ́ wípé nǹkan ò dá lórílẹ̀-èdè wa. Òun ló fà á tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láti lè máa sọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti lè tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀ ni mo fi di media presenter, tí mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn gbajúgbajà blogger bákan náà. Ó wá ṣẹlẹ̀ pé láti 2020, that was October 20, during EndSARS protest, àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n pa àwọn ọ̀dọ́ nítorí protest yẹn, láwọn tí wọ́n jáde, tí wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn, tí wọ́n fi ẹ̀hónú hàn pé àwọn lọ léèwé, àwọn ò ríṣẹ́. Èyí tó kọ́ṣẹ́ kò rówó ra irinṣẹ́. Gbogbo nǹkan kọ́ dàrú, turn upside down lórílẹ̀-èdè wa. Àwọn youth ó wá bọ́ síta láti lè jàjà òmìnira, láti lè ṣe protest. Àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ lọ síbẹ̀, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ ní Lekki Toll Gate. Kò sẹ́ni tó mọ iye ọmọ tí wọ́n pa, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọmọ ló sọnù. Ó tún wá jẹ́ ohun tó bá mi nínú jẹ́ gan tí mo wá wò pé, "Ábà, etí jẹ́, ṣé bá ṣe máa wò ní lórílẹ̀-èdè yìí? Orílẹ̀-èdè tí ò ti sí freedom of speech, orílẹ̀-èdè tí ò gbádùn as a citizen of the country. Kò sí nǹkan kan tá ń benefit lórílẹ̀-èdè wa. Ẹni tó bá tún wá bọ́ta sọ̀rọ̀, ìjọba á tún mú, wọ́n á tún pa." Òun ni mo wá fi túbọ̀ tẹra mọ́ láti máa ja ìjàngbara wípé a ò fẹ́ ìwà ìbàjẹ́ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Látara ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó tún wá sọnù ní October 2020, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó sọnù. Nínú ìrìnàjò yìí ni mo wá sí ilé sí ní ọdún yìí, tí mo wá lọ sílé Chief Sunday Igboho. Nítorí mo mọ Chief Sunday Igboho náà gẹ́gẹ́ bí olóòótọ́, akíkanjú ọkùnrin, èèyàn tí ò fẹ́ kí ìyà jẹ ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire, èèyàn tí ò fẹ́ kí ìyà kó jẹ ọmọ Nàìjíríà, tó ṣe olóòótọ́ èèyàn tó jà fún self-determination. Ni mo wá sílé ni mo wá lọ kí wọn. Wọ́n dẹ̀ gbà mí lálejò. Ibẹ̀ ni mo wà ní ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní July 1st, 2021 ló ti ṣẹlẹ̀ bá mi. Ní déédéé aago 2 òru, ó kù ìṣẹ́jú 10, èyí tí àwọn olóyìnbó ń pè ní 10 minutes to 2 a.m. Ìró ìbọn ló jí mi níbi tí mo sùn sí. Mo ṣáà ń gbúròó gunshot, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nígbà tí mo máa yọjú látojú window, mo rí wípé àwọn Nigeria military, àwọn DSS àti àwọn sójà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin straight bullet. Everybody dẹ̀ ti sùn lóru yẹn. Everybody ti sùn. Ọkọ̀ dé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fire gbogbo ilé yẹn. Wọ́n ń rọ ìbọn, wọ́n ń shoot gidi. Mi ò rí irú ẹ̀ rí. Láì ṣe wípé a ṣẹ̀. Láì ṣe wípé wọ́n ká nǹkan burúkú mọ́ wa lọ́wọ́. Wọ́n dédé wá ká wa mọ́lé Nigeria military ní 10 to 2 a.m. lọ́gànjọ́ òru tí everybody ti sùn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fire everybody. Ẹni tí ìbọn bà lẹ́sẹ̀, ìbọn bà á. Nínú ìrìnàjò yìí ni ẹ̀mí méjì sọnù sí. Èmi fún ara mi, Ọlọ́run ló yọ mí. Mo wá wò pé kí la fẹ́ ṣe báyìí lọ́gànjọ́ òru. Àti pé gẹ́gẹ́ bí iṣẹ́ mi tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, mo ní láti go live lẹ́sẹ̀kẹsẹ̀ pé tó, ẹ̀yin èèyàn wo nǹkan tó ṣẹlẹ̀. Nigeria military wọ́n ń fire wa tí wọ́n ń yin àwọn èèyàn pamọ́lé. Wọ́n dẹ̀ ti gbẹ̀mí àwọn èèyàn. Àwọn tí ìbọn bà lẹ́sẹ̀, àwọn tí ìbọn bà lápá, wọ́n ti ṣe àwọn èèyàn léṣe gan. Mo wá gbé sórí afẹ́fẹ́ kí gbogbo ayé lè mọ̀
nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st 2021 ní 10 to 2 a.m. lọ́gànjọ́ òru tí gbogbo ènìyàn ti sùn. Eléyìí jẹ́ nǹkan tó burú jáì, nǹkan tó bani nínú jẹ́ ni. Nígbà tí mo gbé sí live tí gbogbo ayé rí tán, ẹ̀mí mi ò gbé mọ́ pẹ̀lú ìró ìbọn yẹn. Àyà tèmi gan ń já kí ìbọn má lọ wọlé wá bá mi torí straight bullet ni wọ́n yìn. Wọ́n lé ní 100 láwọn Nigeria military tó wá. Ibẹ̀ ni mo ti wá lọ sápamọ́ kó tó wá di pé wọ́n wá sí yàrá ibi tí mo wà. Wọ́n wá ní kí n surrender. Àwọn ti surround room mi. Mo ṣá surrender. Kí ni mo fẹ́ ṣe? Mo ní láti ṣílẹ̀kùn. Pé tó bá máa já síkú, ọwọ́ Ọlọ́run lẹ̀mí mi wà. Ìgbà tí màá bọ́ta báyìí, wọ́n nà mí tó jẹ́ wípé láì ní weapon. Wọ́n ní fóònù mi dà, wọ́n gba fóònù mi méjèèjì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lù mí. Wọ́n fọ́gi mọ́ mi, mi ò rírú ẹ̀ rí. Wọ́n wá mú mi lọ bá àwọn èèyàn tó kù náà tí wọ́n ti arrest. Wọ́n dẹ̀ ti pa àwọn èèyàn kan sílẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti ń wọ́ òkú àwọn èèyàn nílẹ̀ ní àwọn Nigeria military. Ibi tí wọ́n mú mi lọ láàárín àwọn tó kù tí wọ́n arrest tí wọ́n dá gbogbo wa dọ̀bálẹ̀ sí, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní torture wa, tí wọ́n ti ń lù wá lúlù gidi. Wọ́n lù everybody. Wọ́n lù mí, wọ́n fọ́gi mọ́ mi. Débi wípé mo fi ẹsẹ̀ ṣèṣe. Títí dìsín ẹsẹ̀ mi ò tí ì gbádùn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ treatment. Ẹ̀yìn yẹn ni wọ́n kó wa ó dìlú Àbújá. Nígbà tá a dé Àbújá tán, eré ni mo pè é, mi mọ̀ pé nǹkan ńlá ni o. Wọ́n dá wa sí cell. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo lò 114 days ní cell. Ní ìtókù ọ̀sẹ̀ kan kó pé 4 months. Kò pẹ́ tá a débẹ̀ nígbà tó pé 2 months wọ́n release àwọn 10 nínú àwa 12 tí wọ́n kó dá Àbújá. Àwọn ọ̀gá yẹn wá pè mí. Wọ́n ní Lady K. Mo ní sàá. Wọ́n ní ṣé mo mọ̀dí táwọn ò ṣe ní release mi kí n lọ lé mi. Mo ní mi ò mọ̀, kí ni mo ṣe? Ẹ ká weapon mọ́ mi lọ́wọ́. Mi ò pààyàn, mi ò jalè, mi ò kidnap, mi commit any crime. Wọ́n lóòótọ́ ní gbogbo nǹkan tí mo kà sílẹ̀ pé ṣùgbọ́n mo bà mission àwọn jẹ́. Pé torí èmi ni mo jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn làwọn wá attack ilé Chief Sunday Igboho. Wọ́n lèmi ni mo jẹ́ kí gbogbo the whole world mọ̀ látara wípé mo gbé sí live lẹ́sẹ̀kẹsẹ̀ tí incident yẹn ṣẹlẹ̀. Wọ́n ní nítorí ìdí èyí option méjì làwọn ní fún mi. Is either káwọn pa mí or káwọn rán mi lẹ́wọ̀n. Wọ́n ní táwọn ò bá fi rán mi lẹ́wọ̀n àwọn máa pa mí ni. Torí mo bà mission àwọn jẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní sọkún pé ẹ ṣàánú mi. Àwọn ọmọ mi kéré. Èmi nìkan ni ìyá mi bí, ìyá mi ti dàgbà. Ìyá mi tún wà lábàrápá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ má pa mí fún àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ṣì kéré. Wọ́n ní kò ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Pé mo ṣàrí pé àwọn ti release àwọn 10 ó kù àwa méjì. Pé bọ̀tí tó jẹ́ ẹ̀ṣẹ̀ ti tèmi táwọn torí ẹ̀ ó dì mí làwọn ti sọ fún mi. Èmi ni mo gbé àwọn sáyé. Èmi ni mo jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn làwọn attack ilé Sunday Igboho. Mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pẹ̀lú bí mo ṣe bẹ̀ wọ́n tó. Àwọn people ìfi ìyà jẹ mí. Wọ́n fún mi lómi kẹ́míkà mu. Ẹ̀wà tí ò jiná. Ráìsì tí ò jiná. Èmi nìkan ni wọ́n tì mọ́nu yàrá kan fún 140 days. Kò sí fan, kò sí AC. Nínú ooru burúkú ni mo wà. Màá máa sunkún, màá máa bẹ̀ wọ́n. Tó bá tún ní kó pè mí wá lọ́fíìsì báyìí tí n bá tún débẹ̀, àwọn another set of ọ̀gá lọ́tún máa sọ fún mi pé Lady K, we are not going to release you. Wípé nǹkan tí mo ṣe fún àwọn dùn àwọn. Pé why tí mo fi gbé àwọn sí life. Tí mo jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn làwọn wá. Mo ní ṣé ẹ̀yin fẹ́ wá ṣiṣẹ́ kí anybody má mọ̀ ni? Wọ́n ní kí n má béèrè. Pé bọ̀ fídíò tí mo ṣe yẹn ni ẹ̀ṣẹ̀ tí mo jẹ. Wọ́n wá fún mi lómi kẹ́míkà mu. Ìyà tó jẹ mí ní ọgbà DSS. Mi ò rí irú ẹ̀ rí.
Mi ò rí irú ẹ̀rí ní ayé mi kọ́ lọ má jẹ́ kí n rí rẹ̀ mọ́. Ṣùgbọ́n fún àtìlẹ́yìn gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire, wọ́n gbìyànjú gbogbo agbára wọn, wọ́n jẹ́ kó make sure wípé wọ́n gba lọ́ọ̀yà tó dángájíá fún mi. Lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́, wọ́n kóòtì gbogbo ohun tó yẹ kó kóòtì pé ọmọbìnrin yóò ṣẹ̀, kò pààyàn, kò commit any atrocity, kò commit any crime. Why tẹ́ ń tì mọ́lé? Ṣùgbọ́n wọn ò lè sọ fún àwọn èèyàn ta wípé nítorí nǹkan báyìí láwọn ṣe ń tì mí mọ́lé. Èmi nìkan ló sọ fún, tí lọ́ọ̀yà ṣàfi fáìlì case tó fi gbà mí jáde. Ìgbà tí lọ́ọ̀yà tún máa gbà mí jáde, wọ́n tún pè mí ní wọ́n náà wọn pé Lady K, àwọn máa rán ẹlẹ́wọ̀n ni o, ọ̀ kò lo, ọ̀ káwọn pa ẹ̀. But mo dúpẹ́ pé lọ́ọ̀yà rí mi gbà jáde kúrò lákàtà wọn. Àtìgbà tí mo ti wá kúrò ńbẹ̀ mi ò gbádùn láti gba ara omi kẹ́míkà tí wọ́n fún mi mu. Mo ti náwó, mo ti gba treatment. Mo ṣì wà lẹ́nu ẹ̀dìsín. Kò tiẹ̀ tún wá tó àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu tó tún wá ń ṣẹlẹ̀ bí kí n máa receive strange calls. Mi ò mọ àwọn tó ní nọ́mbà yẹn tó dẹ̀ threat life mi. Mi ò lè rìn ládùúgbò, mo máa.